Ẹ́kísódù orí 24 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Ó sì wí fún Mósè pé, gòkè tọ̀ Olúwa wá, ìwọ àti Áárónì, Nádàbù àti Ábíhù àti 70 nínú àwọn àgbà Ísírẹ́lì, kí ẹ̀yin kí ó sì máa sìn ní òkèèrè réré. Mósè nìkan ṣoṣo ni yóò sì súnmọ́ Olúwa, ṣùgbọ́n àwọn wọ̀nyí kò gbọdọ̀ súnmọ́ tòsí, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn kò gbọdọ̀ bá a gòkè lọ. Mósè sì wá, ó sì sọ gbogbo ọ̀rọ̀ Olúwa àti gbogbo ìdájọ́ fún àwọn ènìyàn. Gbogbo ènìyàn sì wí fi ohùn kan dáhùn wípé, gbogbo ọ̀rọ̀ tí Olúwa wí ni àwa ó ṣe. Mósè sì kọ̀wé gbogbo ọ̀rọ̀ Olúwa, ó sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì tẹ́ pẹpẹ kan nísàlẹ̀ òkè náà. Ó mọ ọ̀wọ̀n 12 gẹ́gẹ́ bí ẹ̀yà Ísírẹ́lì 12. Ó sì rán àwọn ọ̀dọ́mọkùnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì rú ẹbọ sísun, wọ́n sì fi akọ màlúù rú ẹbọ àlàáfíà sí Olúwa. Mósè sì mú ààbọ̀ ẹ̀jẹ̀ náà, ó sì fi sínú àwokòtò, àti ààbọ̀ ẹ̀jẹ̀ náà ó fi wọ́n ara pẹpẹ náà. Ó sì mú ìwé májẹ̀mú nì, ó sì kà á lé etí àwọn ènìyàn. Wọ́n sì wí pé, gbogbo èyí tí Olúwa wí lé àwa ó ṣe, àwa ò sì gbọ́ràn. Mósè sì mú ẹ̀jẹ̀ náà, ó sì wọ́n sára àwọn ènìyàn. Ó sì wí pé, kíyèsí ẹ̀jẹ̀ májẹ̀mú tí Olúwa bá yín dá nípasẹ̀ ọ̀rọ̀ gbogbo wọ̀nyí. Nígbà náà ni Mósè àti Áárónì, Nádàbù àti Ábíhù àti 70 nínú àwọn àgbà Ísírẹ́lì gòkè lọ. Wọ́n sì rí Ọlọ́run Ísírẹ́lì bí iṣẹ́ òkúta sáfírè wà lé abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó sì dàbí ìrísí ọ̀run ní ìmọ́tótó rẹ̀. Kò sì na ọwọ́ rẹ̀ lé àwọn ọlọ́lá ọmọ Ísírẹ́lì. Wọ́n sì rí Ọlọ́run, wọ́n sì jẹ, wọ́n sì mu. Olúwa sì wí fún Mósè pé, gòkè tọ̀ mí wá sórí òkè, kí o sì dúró níbẹ̀. Èmi ó sì fi wàláà òkúta fún ọ àti àṣẹ kan àti òfin tí mo ti kọ, kí ìwọ kí ó lè máa kọ́ wọn. Mósè sì dìde àti Jóṣúà ìránṣẹ́ rẹ̀. Mósè sì gòkè lọ sí òkè Ọlọ́run. Ó sì wí fún àwọn àgbà náà pé, ẹ dúró dè wá níhìn-ín títí àwa ó fi tún padà tọ̀ yín wá. Sì kíyèsí, Áárónì àti Húrì ń bẹ pẹ̀lú yín. Bí ẹnìkan bá rí ọ̀ràn kan, yóò tọ̀ wọ́n wá. Mósè sì gòkè lọ sórí òkè náà, àwọsánmọ̀ sì bo òkè náà mọ́lẹ̀. Ògo Olúwa sì sọ̀kalẹ̀ sórí òkè Sínáì, àwọsánmọ̀ náà sì bò ó mọ́lẹ̀ ní ijọ́ 6. Ní ijọ́ keje, ó ké sí Mósè láti àárín àwọsánmọ̀ wá. Ìwo ògo Olúwa dàbí iná ajónirun lé orí òkè náà lé ojú àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì lọ sáàrin àwọsánmọ̀ náà, ó sì gun orí òkè náà. Mósè sì wà lórí òkè ní 40 ọ̀sán àti 40 òru.